ẹlẹ́lẹ́ alára ìjẹ́ ọ̀sá ọmọ amúnikàn dọ́gbọ̀n agogo kó rí di òsì kìíní yẹn. mo kí nílé ajérò ọmọ ògbójúkọ̀ ọ̀rọ̀ jàjálẹ̀ gbogbo awárangó àga àmọ́ta èdè pátá gbogbo ọlọ́jà mẹ́rìndínlógún gbogbo ẹ̀yin baálẹ̀ níjòyè gbogbo ẹ̀yin ọ̀tọ̀kù lóòló ẹ kú dédé àkókò yìí bíkíbi tẹ́tí láǹfààní láti máa wò mí láti máa gbọ́ mi àrílùmọ́ bí owó ọ̀rọ̀ yín náà ni o tí ó tún so lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́ àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi àjàó àró ni mi Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá làbàbà ọlọ́run ṣe mú kí nínú ilé yìí wàhálà àti ìdààmú bí tí òkú kéré mọ kò ní jẹ́ ìpín yín kò sì ní kàn yín kò ní tọ́ sí láṣẹ Èdùmàrè. wáò ọ̀rọ̀ ń bẹ ní kóníláyà sókè ìmíì tó ṣẹlẹ̀ lónìí very very unfortunate ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tó yẹ kí n dá sí ṣùgbọ́n tí n fẹ́ dá sí ṣùgbọ́n látàrí ìmíì tí mo ní tí mo rí tàbí tó jẹ́ kàyéfì tó dẹ̀ jẹ́ ìpayà àti ìbẹ̀rù òun náà ni tí ọkùnrin kan tó máa ń ṣe documentary àwọn ìlú lọ́lọ́kan ọ̀jọ̀kan ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni Ayankola Ayanwuyi òun náà ló ké gbàjarè ó fẹ̀sùn kan Aláàfin Ọ̀yọ́ kábíyèsí ọba ń bi Bọ́lá Akeem Ọwọ́-Adé allegedly ó fẹ̀sùn kàn wọ́n táwọn ò nígbàgbọ́ ń pé bẹ́ẹ̀ ló ṣe rí bẹ́ẹ̀ ni àwọn ò nígbàgbọ́ pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí eléyìí tí mi ò bá wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà ni ti pé Aláàfin Ọ̀yọ́ wọ́n tó dá controversy kalẹ̀ lórí ọ̀rọ̀ plate number àní àjẹkùrọ̀ ọ̀ràn kan tán lẹ̀ àwọn èèyàn kan tó ń gbọ́wọ́ ẹ̀ sáwò ń ta fẹ́ fìjàngbọ̀n ṣe ta fẹ́ fìjà ṣe ta fẹ́ fi wàhálà ṣe nìkan ni òye mi ń tèmi Àkàndá because bí wọ́n bá pè èèyàn láyàn àwọn Yorùbá ní wọ́n ń pè èèyàn láyàn ẹ̀ ṣe bókọ̀ ọ̀rẹ́ ni bókọ̀ ọ̀rẹ́ làyàn lọ́dọ̀ mi àyàn àgalú àyàn yẹmí àyàn gbèmí now èmi rò wípé bọ́ bá ń pè èèyàn ló ń fúnra ìrà yìí ìmọ̀ ń pà fún ẹ̀ mọ́ torí àti ìní sọ gbólóhùn kan gbólóhùn méjì àwọn èèyàn kan tó ti sọ pé ká mórí wá bí ṣẹlẹ̀ ò bá dẹ̀ sí náà lọ̀rọ̀ ò ní sí àtẹ̀mí àtẹ̀yìn lájọ mọ̀ wípé láti ẹjọ́ yìí àṣẹnu ń gbọ́lágún lórí ètò yìí lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Aláàfin àpilẹ̀kọ tí mo rí hùn àbí tí mo rí hùn èmi náà dẹ̀ ní plate number òun lọ́wọ́ pé Aláàfin kọ nǹkan ọ̀hún sí plate number so lára àwọn ọmọ Ọ̀yọ́ tó kọ́mẹ́ǹtì àwọn ganan tó ń jẹ́ kíkiní òun ó bí ìyàn nú lára àwọn ọmọ Ọ̀yọ́ tó kọ́mẹ́ǹtì kan ní ẹ̀ńtán bá bí dáa nínú wa kó sọ̀rọ̀ sí nǹkan t'Aláàfin ṣe pé tá a bá bá tàn sójú wa fọ́ àbí tí wá di àbá àrọ́bá mo wá wò pé naturally kìí ṣe torí ó ń tàn gangan ń ló gbé mi wá torí ṣé la parọ́ mọ́ èbùsùn jẹ ń bá nítorí ẹ̀ ni mo parọ́ o ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ fẹ́ wá ń tèmi fúnra lára mi ni wípé níwọ̀n bá àgbà tí Ọ̀yọ́ Aláàfin tí wọ́n kọ̀ tí wọ́n ò jẹ́ kí ogun ó sinmi àrọ̀ ni ọ̀wá lẹ́nu àti sinmi Oníkòyí ọ̀dẹ̀ tìkẹ́ so kí ni tó ṣẹlẹ̀
kẹ́ni tí mo rí ẹ má bàa mọ̀ já àwọn òfin hàn yín. ẹ má bàa mọ̀ já o ń òfin hàn yín o. ẹ má bàa mọ̀ já o ń òfin hàn yín. ẹ má bàa mọ̀ já o ń òfin hàn yín o. So ẹ má bínú o. ẹ má bínú o. Mọ́tò tí bàbá gba nọ́mbà ọ̀hún sí òní Cadillac Emperor, the paramount ruler of Yoruba race, ntí Aláàfin gbà síbi plate number nìyẹn. Meanwhile bọ́ọ̀ ni ó bá gba nọ́mbà Ọọ̀ni of Ifẹ̀ ni, bólúbàdàn ó bá gba nọ́mbà Olúbàdàn of Ìbàdàn ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Olúwo nìkan la rò pé ó ń kó àṣà aláṣà, àmọ́ wípé ó ń lúwo lẹ́nìkejì. Èèyàn bí ìgbín ní hègbín, ẹni bí àwọn nira àwọn òye. Sọ̀wọ́ jẹ́ kàyéfì torí gba tá a sọ̀ kan tẹ́sí sọ pé méjì la sọ àbí ká mórí wá. Bẹ́yìn ọ̀bá lálámọ̀ràn gidi. Tàbí bọ́ bá jẹ́ pé ẹ ò lákìyèsí tẹ́ fẹ́ ṣe tàbí tẹ́ fẹ́ pé kábíyèsí ọba Bímbọ́lá Akeem sí, òun náà làwa ń sọ fún pé gbogbo nǹkan là á ṣe ní dáná ogun dáná ọ̀tẹ̀. So mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire bí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ìbànújẹ́ òní kàn yẹ bá mi share program yẹn, ẹ dákun ẹ jẹ́ kó délé kó dóko, ẹ jẹ́ ó dẹ́sẹ̀ kúkú kọ́ dọ́nà jíjìn, ẹ wí fálára wí fájèrò, ẹ bá ń wí fọ́wárangún pé àkàndọ́ra kókó mo tún ti dóde. Mo fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ òun ó le díẹ̀ torí ó mú ọ̀rọ̀ ẹ̀mí dání, gbogbo ẹ̀ lẹ́mọ̀, gbogbo ẹ̀ ni màá ṣàlàyé yékéyéké torí bẹ́ẹ̀ lómi ìbá rí ní tí mo kọ wọ́n rò wípé awẹ́wà ni, ṣùgbọ́n kì í ṣawẹ́wà o. Kì í ṣe kíni, kì í ṣe awẹ́wà. Now ṣáàtìrì ti plate number ẹ jẹ́ kí n sáré kàpilẹ̀ kọ̀ọ̀kan. Ẹni ní di Aláàfin of Ọ̀yọ́ Ọba Bímbọ́lá Akeem Owóadé has reportedly placed the title, and I quote, paramount ruler of the Yoruba race on his new Cadillac Escalade. This raises a serious question. On what basis is that title being claimed? On what basis? Ta ló fi Aláàfin jẹ paramount ruler Yoruba race? Because wẹ́rẹ́wẹ́rẹ́ ni wọ́n ń bẹ̀rẹ̀ kínní ọ̀hún, kí ló dé tí wọ́n táwọn Ọ̀yọ́ fẹ́ràn wàhálà báyìí? Ẹ̀ tó ń jẹ́ Yorùbá land mọ́, Yorùbá race tún ni. A ti sọ fún yín pé ókè o, ìwọ̀nba ìlú péréte tí ń jẹ́ Yorùbá land lélẹ̀ o, ẹ wá fẹ́ shift ẹ̀ kúrò ní land, ẹ fẹ́ sọ di Yorùbá race. Tá bá ń sọ̀rọ̀ nípa Yorùbá race, ó cut across many communities, many states,
many towns. So kí wá ló bí gbogbo eléyìí báyìí torí Ọlọ́run. So many believe this move is not accidental. No, it's coincidental. There are past statements from the late Alaafin Adeyemi III where he encouraged the people of Oyo not to give up on asserting their position, suggesting that what we are seeing now may be a continuation of that long-standing mindset rather than any external influence. Some also argue that this situation has been allowed to grow over time. The relationship between the Ooni of Ife and the Alaafin, especially in recent years, has been interpreted in different ways. While efforts at peace were made, others see it as giving room for such claims to persist. Historically, there have been tensions, disagreements, and strong positions about the Ife throne and its place in Yoruba history, many of which were not widely challenged at the time. It now raises another concern. Could it be that Alaafin Abimbola Owode is being misled on the throne? Because at this point, it begins to look like an unnecessary comparison or quiet rivalry with the Onirisha. But should there even be competition when it comes to traditional leadership and heritage? Looking at history, questions of authority and supremacy have always been sensitive. The old Oyo Empire was powerful, no doubt, but it is also had its decline and challenges, including conflicts that shaped its current state. Today's reality is different from the past. The era of empires has passed, and what remains now is heritage, history, and cultural identity. So the real question is, should titles like this be based on present-day reality, historical legacy, or personal belief? Ọ̀rọ̀ nu lọ́wọ́ ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Wọ́n ní ṣé táìtù yìí ó ní tó gbé lẹ́sẹ̀, bóyá pẹ̀lú àṣà ni o, bóyá pẹ̀lú ìṣe ni o, bóyá pẹ̀lú ìtàn ni o, bóyá pẹ̀lú àbáláyé ni o, bóyá pẹ̀lú ìgbàgbọ́, bóyá pẹ̀lú ìfẹnukò, bóyá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ káàárọ̀ oòjíire, àbí personal belief. As far as I'm concerned, to me, it is a personal belief. Alára ní gbáraga ni mo kà sí. Adìẹ tó fẹ́ wọlé tí ń bẹ̀rẹ̀ ẹ̀yìn sọ ga tẹnu ọ̀nà ni. Ó kọ́ tó bá wùyàn ló lè pe rẹ̀. Ńgbà t'Aláàfin bá ń pe rẹ̀ ní emperor. Aláàfin nìkan is very very unique and powerful. Láì fi emperor kan, láì fi paramount ruler of Yorùbá race sí. Because ilé ò wà acceptable kò dẹ̀ lè work. One, kó tó di pé màá lọ síbi tí brother wa Ayanwuyi, ẹ jẹ́ sáré gbà ìṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín, tí n bá padà dé á tẹ̀síwájú. Ẹ jẹ́ n polówó tí mò ń tà. God bless you. Ìṣẹ́jú kan. Jẹ́ àrán orí adáran ń pète àtijọba. Bá a bá wá jọba tán, ọgbọ́n àti lò ó, òye àti lò ó, oore ọ̀fẹ́ àti lò ó, báwo la ṣe ní í sí? Now, mò ń bọ̀ o. Nẹ́tíwọ̀kì yóò dáa tó rárá. Pápápá nǹkan tí
Ayanwuyi tó kọ́kọ́ fi síta ó ti consult Aláàfin lẹ́yìn tó parí documentary tó fẹ́ ṣe kó tó di pé bóyá Aláàfin sọ pé kò gbọ́dọ̀ gbé jáde ọ̀ṣọ́ tó fi di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ra wọ́n pa ọ́ èmi ò gbọ́ rí o gbà pé bẹ́ẹ̀ ni o ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí Ayanwuyi fi bí yìí ó ní Ayankola Ayanwuyi tẹ́ bá wo Twitter ẹ̀ ìyẹn Kọ́lá Ayanwuyi ẹ máa rí mbẹ̀ ó ní in this age and time a Yoruba king said he will pine me and nothing will happen. Now lẹ́tà tó kọ sálàfin nìyí lọ́wọ́ mi yìí ẹ̀já sáré yẹ̀ wò Thursday March 26 2026 lẹ́tà ẹ̀dín Ayankola Ayanwuyi wà ń bẹ̀ pẹ̀lú ìlú tó gbé sẹ́gbẹ́ kan our ref DUN-A001-2026-0016 His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Òwúadé 1 Aláàfin of Ọ̀yọ́ Ààfin Ọ̀yọ́ Nigeria Your Imperial Majesty Notification of documentary screening The Throne of Alaafin Oyo. I write to introduce myself and to respectfully inform Your Majesty of my documentary film The Throne of Alaafin Oyo. My name is Ayankola Ayanwuyi, a cultural documentary filmmaker and the executive director of Dundun Center, and an initiative dedicated to the documentation, preservation and promotion of Yoruba traditions and cultural heritage. The Throne of Alaafin Oyo is a 45-minute documentary that explores the transition of the reign of Ọba Lamidi Adeyemi III to Your Majesty's ascension. The film examines the kingship process, traditional rights and ancestral lineage that define the institution of the Alaafin within Yoruba history. The documentary is scheduled for physical screenings in April 2026 across Lagos, Ibadan, Oyo, and Ogbomoso, given the cultural and historical significance of the Alaafin story. I consider it important to formally inform Your Majesty of this work. This project is undertaken with respect for Oyo and its enduring place in Yoruba civilization. Thank you for Your Majesty's time and consideration. Yours faithfully, signature Ayankola Ayanwuyi, Executive Director, Dundun Center. So wọ́n dẹ̀ gbà Aláàfin Ọ̀yọ́ ní 27 March 2026 stamp wọn lélẹ́yìí Office of the Alaafin of Ọ̀yọ́ signed stamp culture ambassador to Alaafin of Ọ̀yọ́ date 27/03 2026 so olélẹ́yìí o. Now lẹ́yìn ẹ̀ ní Ayankola Ayanwuyi ló wá fi àtẹ̀jáde yìí síta. The Throne of Alaafin of Oyo births in Lagos. Last Saturday, cultural advocates, historians and lovers of Yoruba history gathered at the private viewing of the Throne of Alaafin Oyo at the Jane Randu Center of Yoruba Culture and History, Onikan, Lagos. It was also an interactive moment where many learned more about the most storied throne of Oromia, which belongs to the Yoruba people. The 45-minute documentary by Ayankola Ayanwuyi is dedicated to the memory of Adebayo Faliti, 1921 to 2017, whose life's work preserved and projected Yoruba culture and language through literature and modern media. The film is an attempt to engage the depth of the Alaafin institution beyond the coronation ceremony. Among guests at the premiere were Princess Folashade Adeyemi, the first daughter of the late Alaafin Adeyemi III,
who represented Oba Adeyemi Royal Dynasty, Olori Olamiji Pierce from Oyotunji, the Yoruba Kingdom in South Carolina, USA, Crown Prince Omololu, Prince Adebimpe Ladigbolu, who represented the Ladigbolu royal family, and Prince Adebayo Onishile, who represented one of the royal families from the old Oyo Empire. Ibadan, the Oyo State capital, is next to watch the Throne of Alaafin Oyo on Thursday, April 16, at the Institute of African Studies, University of Ibadan. Speaking at the post-screening of the documentary, Ayanwuyi described the documentary as an educational and archival work, which focuses on the significance of the Throne of the Alaafin Oyo within Yoruba civilization, using the recent transition as a lens to explore continuity, legitimacy, and cultural meaning. He explained that the film is not just about the emergence of a new Alaafin and not limited to an anniversary moment. And I quote, "It is about situating that transition within a broader historical and cultural context to help people understand what the throne represents beyond the present. He said, "The Throne of Alaafin Oyo is an independent project, fully self-funded and produced under the Center, which operates as non-profit cultural organization." He noted that the project, which took him 1 year to complete, was purely driven by cultural responsibility and the need to document history. He said, and I quote, "I have not met Ikuba Bayeye, Alaafin Abimbola Owade I, and I do not have any direct relationship with the palace. In fact, we formally wrote to notify the palace about the documentary and its screening, but we have not received a response up to this point." He added, stating that there were key figures they intended to include in the narrative but could not reach. If, however, identified funding as one major constraint that plagued the project. Hence, it was financed personally, and the center operates within institutional funding. This limits the scale and speed at which it could work. According to him, other constraint was that many people still do not fully understand the urgency of cultural documentation and preservation, which made access difficult. On the seeming gaps in the documentary, Ayanwuyi said, and I quote, "There are indeed many layers to the history and structure of the Alaafin institution, including questions around lineage, transitions, and internal dynamics. However, this documentary does not attempt to exhaust all historical debates. It is a focused work with clear boundaries. Some of these issues require deeper, more extensive research and possibly stand-alone projects. It is important not to oversimplify or speculate on sensitive historical matters without sufficient depth. In spite of this, the production features some credible sources such as Professor Akin Alao, a renowned historian from Obafemi Awolowo University, Ile-Ife, Adediwura Owade, Magaji of Oyo, Wasiu Bolaji, Kudefo Falafin, Sangoleke Ojelabi, Oyedemi Oyelowo, and Chief Sulaiman Aremu Ayelara, aka Ajobiewe, a renowned Nigeria Yoruba oral poet, chanter, and actor. So, nǹkan tí Ayankola Ayanwuyi tó fi ilẹ̀ tó fi ìtànù Ayankola Ayanwuyi tó fi ìtànù, but unfortunately ńgbà tí kìíní ọ̀n bẹ̀rẹ̀ tó tún gbé ìtàlélẹ̀ yìí, event postponed, that is eléyìí tó yẹ kó wáyé nílùú Ìbàdàn tó yẹ kó tẹ̀síwájú ọkọ̀ the Throne of Alaafin documentary screening Thursday, April 16, 4 p.m.
Drapers Hall Institute of African Studies University of Ibadan wọ́n ti gbégi lé event postponed so now níbí ló ti wá kọ́ gàdàgbà Aláàfin himself threatened he will kill me and nothing will happen because I made a film promoting the throne of his forebears. Ẹnìkan dàbí ó ní I feel bad about this. Aláàfin should surround himself with progressive people. Eléyìí this is really bad. What's wrong with this king? To think we've been supporting him, taking all this insult only for him to disappoint us. I'm really distraught. So Ayankola Ayanwuyi wá tún dàbí I regret all I have been saying in defense of Oyo. Ẹni wá sọ pé henceforth it's hand off for me. Let Oyo fight our battles alone. So now bẹ́ẹ̀ bá wá wò ó dáadáa ẹ rí i pé níbi ló ti wá sọ pé in this age and time a Yoruba king said he will pààyàn me and nothing will happen. So lọ́dọ̀ mi allegation ni ṣùgbọ́n kì í ṣe allegation kékeré because ìgbà táwọn èèyàn sẹ́ǹdì kínní ìsinmi tí mo ní mi ò ní sọ̀rọ̀ nípa rẹ̀ wọ́n ń rán mi létí pé ṣe mo rántí bàbá ọba Ọ̀yọ́túnjí olóyè olóògbé Lukman Aróńfálè pé bí gbogbo wa ò sí sọ̀rọ̀ lélẹ́yìí o tó fi rí bẹ́ẹ̀ o pé ká má dá Àyánkọ́lá Àyánwuyì ká má dáadáa kínní yìí n tó gbé mi wá lónìí nù o gbogbo ọmọ káàárọ̀ òjíire nbo ni ká gbà nbo ni ká yà sí kíni lórí ọ̀rọ̀ yìí kí là ń bá káàkiri ṣé èèwọ̀ ni kéèyàn kan tún sọ̀rọ̀ lórí ìtàn ni. So as far as I'm concerned láti sáré dáhùn ìbéèrè gbogbo ẹ̀yin ọ̀pọ̀ èèyàn tí ń sọ pé Awíkonko ẹ gbọ́dọ̀ kọ ìtàn ẹ gbọ́dọ̀ kọ ìtàn ẹ gbọ́dọ̀ kọ ìtàn lo and behold ìtàn kíkọ yóò gbà mí lásìkò ìtàn kíkọ yóò gbà mí lásìkò àkọ́kọ́ nìyẹn ẹlẹ́ẹ̀kejì ni pé yóò jẹ owó kò dẹ̀ sẹ́ńtì sponsor èèyàn kò sẹ́ńtì finance èèyàn náà l'Àyánkọ́lá Àyánwuyi sọ yìí ó ní kò sẹ́ńtì tó finance o self finance dín ní so n ló jẹ́ kó gbà lódìdí ọdún kan ńgbà tí ìtàn kan bá wá gbà mí lódìdí ọdún kan ọjọ́ wo ní ráyè láti ṣiṣẹ́ lórí ìtàn mi ìtàn mélòó ní wàá sí fódìdí ọdún mẹ́wàá láàrin ọdún mẹ́wàá so gbogbo eléyìí máa ń discourage èèyàn ni látàrí eléyìí ọ̀nà wo ni wọ́n wá gbé tọ̀dọ̀ mi gbà ọ̀nà wo ni wọ́n gbé tọ̀dọ̀ mi gbà ta ni sọ̀rọ̀ ń bẹ̀ yẹn mò ń gbọ́ mi ketekete o ọ̀nà wo ni wọ́n gbé tọ̀dọ̀ mi gbà òun náà ni pé mo rò nírò pé kémi ó gbé tọ̀dọ̀ mi sí audio line ẹ̀já mọ package àwọn ìtàn ìlú kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ewì kí n sì máa fi nǹkan mi síbi tí n ó ti tà á àwọn tí ó gbọ́ màá sọ fún ẹnjìníà mi ó máa ṣètò taste ó máa ṣètò taste débi tó máa fi last láwọn ibi tí n ó ti tà á bóyá kí n mọ̀ fi sí Amazon Spotify àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ torí ọjọ́ ọ̀la káwọn tí ń bọ̀ lẹ́yìn kí wọ́n lè bá ìntàwé kó lè bá wúlò fún wọn kó sì lè wúlò fún ilé ayé wọn àbí kí wọ́n lè rí nsòdiwọ̀n so ohun tí n ó gbìyànjú láti ṣe ń tẹ̀dọ̀ mi nìyẹn. Now ọ̀rọ̀ rẹ o gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ọ̀rọ̀ rẹ gbogbo mùtúmùwà gbogbo ọmọ káàárọ̀ òjíire tẹ́ ẹ láǹfààní àti máa wò mí tẹ́ ẹ láǹfààní àti máa gbọ́ mi ọ̀rọ̀ rẹ ibo ni ká gbé ká bá yàrá já ibo ni ká rò yìí wọ̀ mo mọ̀ pé èèyàn fẹ́ ní gbólóhùn kan tàbí méjì láti sọ +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362 nọ́mbà tẹ́ ti láǹfààní láti pè mí ní méjèèjì un ọ̀rọ̀ ló délẹ̀ yìí o àkọ́kọ́ ọ̀rọ̀ méjì láti treat yìí àkọ́kọ́ ni ti nọ́mbà tálàfin gbà emperor
the paramount ruler of Yorùbá race. Ńbo la tún já sí? Ńbo la ti ń bọ̀? Ńbo la dé? Ibo la ń lọ? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀ la wá lọ́yẹ̀ sọ bí a dé fún wa, ibo la dé? So ńbo la dé báyìí, ibo la tún já sí báyìí? Lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Aláàfin, Ayankola Ayanwuyi ó fi lẹ́tà sọwọ́ sáláàfin. N ó gbé documentary jáde o, Palace fọwọ́ sí, Palace jù ló ń tẹ̀. Ṣé wọn ò wo ohun tí ó fẹ́ sọ ni àbí tó fẹ́ gbé jáde? Ta ló wo, ta ló ń tẹ̀, ta ló stamp ẹ̀? Ṣé wọ́n sọ fún ikú bàbá yèyé àbí wọ́n ṣe on his behalf? Ṣé wọ́n lo discretion wọn ni àbí àjọṣe ni? Kí ló dé tó, kí ló wá ló tún fa àkùdé tí ò fi lè wáyé mọ́? Kí la bá lọ, kí la bá bọ̀? Ọ̀rọ̀ rẹ o. Nọ́mbà lẹ́ẹ̀kan sí +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362. Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sínú. Àní àjẹkùrọ̀ ọ̀ràn kọ́ tán wọ́n mọ̀ tó ń gbọ́n wẹ̀ sáwọ̀ ni o. Ó dàbí ẹni pé YouTube wa ń stable díẹ̀díẹ̀, network ni na network. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, a máa sort out láìpẹ́. Ẹ kú faradà, ẹ bá faradà. God bless you. Mi ò ní wáyé tì, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mo mọ̀ pé ní ọ̀jẹ̀ kérò ọ̀pọ̀. Àwọn èèyàn kan ti wọlé, wọ́n ti jáde. Wọ́n bá àwọn tó sì nífẹ̀ẹ́ wa náà ló sì dúró síbẹ̀. Tó tí n bá ti retí ìpè láàrin ìṣẹ́jú mẹ́ta sí i, tí n bá ti rí ìpè, a jẹ́ pé màá kúrò lórí ètò náà nu. +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362. Nọ́mbà àti ẹ̀rọ láǹfààní láti pè mí sínú. Èmi ọmọ ń tà ń bá káàkiri o. Ń tà fẹ́ gbà gangan òye mi o. Wetin we wan gbà is not yé mi. Ọ̀rọ̀ lélẹ̀ o, Ayankola Ayanwuyi. Ẹni ẹlẹ́ni ti ṣe wàhálà fódìdí ọdún kan. Wọ́n lè sọ pé ọmọ gbé jáde báhùn. Kìí ṣe irú tiwa, àwọn ọ̀rá àyè premier kankan. Ara àgbí lọ́kàn mi pẹ̀lú premier. Ẹni tí ó bá tẹ́ lọ́rùn yóò ṣe fásán tọ̀dọ̀ ẹ̀ jáde ni. Ẹni tí ó bá ti bá lára mu yóò ṣe fásán tiẹ̀ jáde láàyè ọ̀tọ̀. N ó ṣe fásán tọ̀dọ̀ mi. Ẹ̀já ṣe fásán oríṣiríṣi, àwọn ọmọ wọ́n mọ bá ń bẹ̀, wọ́n mọ gbé yẹ̀wò síra wọn. Àwọn ò ní parọ́. Ó kàn jẹ́ pé àwọn ò ní lè fi ṣègbè ni. Ìṣòro tó wà ń bẹ náà nu. A ní lè fi ṣègbè, a ní lè wojú wúṣè. Ń gbé bóyá kẹ́nìkan mọ̀ bá bínú bó bá ṣe rí. Bó bá sì rí nìyẹn wí. Bó bá sì rí nìyẹn wí. Àlá ò ní bọ́mọ lẹ́rù kọ́ mọ́ lè rọ́. Bó bá sì rí nìyẹn wí. Àlá kì í bọ́mọ lẹ́rù kọ́ mọ́ lè rọ́. Bó bá sì rí nìyẹn wí. Abẹ̀fẹ́ bó bá ti rí ní ẹ wí. Àkàndá bó bá ti rí ní ẹ wí. Aláwo ní bọ́mọ lẹ́rù kọ́ mọ́ lè rọ́. Bó bá ti rí ní ẹ wí. Ok, so níwọ̀n bá àgbàtà ti retí ìpè tá a rí. Tẹ́yìn olólùfẹ́ mi ò sì ra stíkà fún mi.
tẹ́ẹ̀kan wò mí ràn bẹ́ẹ̀ tí ò sì wù yín láti ra sticker fún mi. ṣùgbọ́n tó jẹ́ pé ibi tẹ́ ẹ ti ń wò mí yẹn tẹ́ bá wò sàlẹ̀ lọ́wọ́ ọ̀tún ẹ máa rí $sign níbẹ̀. ẹ mọ $sign tán máa kọ ẹ̀ tán máa gbégilé láàrin o ó wà ń bẹ̀ tẹ́ bá ti click lórí ẹ̀ yóò gbé yín lọ síbi táwọn sticker yẹn wà. níbẹ̀ lẹ ti lórí ọ̀fẹ́ láti ra sticker fún mi. ẹ dákun ẹ ṣàánú ọmọ tí ò ní bàbá ẹ ra sticker fún mi. n ò ní bàbá mi ti kú. àwọn èèyàn kan máa ń sọ pé ẹ ṣàánú ọmọ tí ò níyà mo rántí pé mo níyà. ìyá agbábẹ lọ. ẹ ṣàánú ọmọ tí ò ní bàbá ẹ ra sticker fún mi. ẹ má yàá fi Akeem sílẹ̀ kó máa ṣe bó bá ṣe wù ú nílẹ̀ kó máa ṣe ní tiẹ̀ ọmọ ìjẹ́bẹ̀ rí tó ń já epo sáyà ni. lórí ti nọ́mbà yẹn a lè èmi rò pé a lè fi wọ́n lẹ̀ ó kọ tó bá wù kálukú ni kálukú lè kọ́. gbogbo ọmọ káàró òjìrè mọ̀ bí tán lọ eléyìí ọ̀gbà ẹjọ́ wẹ́wẹ́ rárá tí Àyànkọ́lá Àyànwuyi ńlọ jẹ́ kàyéfì tí n bá lórí ọ̀fẹ́ àti báyànkọ́lá Àyànwuyi sọ̀rọ̀ èyí tẹ́ ẹ bá mọ̀ wọ́n ẹ bá mi sẹ́ndì nọ́mbà wọn mo ti try láti wá nọ́mbà wọn látàná tí mo ti rí kinní yẹn but unfortunately mi ò rí get tẹ́ ẹ bá mọ̀ nọ́mbà Àyànkọ́lá Àyànwuyi ẹ bá ń sẹ́ndì ẹ̀ sí mi kí n béèrè lọ wọn ṣé àríyànjiyàn jọ wáyé láàrin ara wọn ni ta ni wọ́n rán ta ni kábíyèsí kú bàbá èyí rán torí ìdúnkokò mọ́ nìyẹn èmi ò gbàgbọ́ ń tèmi so mi ì gbàgbọ́ rárá Aláàfin will never do such. Aláàfin ò lè ever ṣerú ẹ̀ so èmi ò gbàgbọ́ ń tèmi gbàgbọ́. Akandora Awikonko kí n má gbà àkókò yín ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko television ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV bákan náà ẹ subscribe sí YouTube channel mi tí mo ti ń ṣe onídèmọdè game show onídèmọdè TV channel tẹ́tí máa enjoy ara yín pẹ̀lú èdè àti àṣà Yorùbá nínú game show ìbéèrè àti dáhùn táwọn èèyàn ti láǹfààní àti máa jẹ̀bù tẹ́yìn náà ti máa láǹfààní àti jẹ̀bù ẹ subscribe síbẹ̀ kẹ́dẹ̀ mọ́ bá ń wo onídèmọdè ń bẹ̀ God bless you bẹ́ẹ̀ bá ti débẹ̀ bá mi ṣí àwọn onídèmọdè tẹ́ bá ń bẹ̀ ọwọ́ tẹ́ fi ń ṣí àyẹn rẹ̀ yẹn ẹ̀ ní fi gbókù ọmọ lágbára Ọlọ́run ààyè ọmọ lẹ́ẹ̀mọ́ fi gbé owó ńláńlá lẹ́ẹ̀mọ́ fi kà ìbànújẹ́ ò ní kàn yín. Soloy Telecom God bless you sir mi ò mọ̀ ní wáyé tìǹtìǹ o wọ́n ra sticker fún mi o wọ́n ṣàánú ọmọ tí ò ní bàbá ẹ̀yin náà ra sticker fún mi aláròró ò ní ra ń bẹ́ẹ̀ ẹ ra sticker fún mi kí n tó máa lọ so bí mo ṣe máa ṣe lórí ti àwọn ìtàn wa nìyẹn a máa bọ́ sí láìpẹ́ màá máa ṣe segment by segment ìtàn ìlú kọ̀ọ̀kan lélẹ̀ tó túmọ̀ sí pé gbogbo àwọn eléyìí tá a ti ṣe kọjá lọ tó base lórí ìjà àní base eléyìí lórí ìjà torí àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn a sọ ìtàn lásán ìtàn ìlú kọ̀ọ̀kan lásán láì sọ̀rọ̀ àlùfànṣá sẹ́nìkan kan láì bú ẹnìkan kan láì pòwe mẹ́nìkan kan no a sọ̀tàn lásán gàbádáyà káwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn kí wọ́n mọ̀ sọ pé àṣà àwọn baba ńlá wọn náà máa ń bú èébú ni ìtàn ò fàjà rárá ìtàn dàbí ẹ̀sìn ni kò fàjà ọ̀nà tí kálukú bá gbà rí ni kò fi ṣàlàyé ìtọ́dọ̀ ẹ̀ mi ní wáyé tí o so ẹ̀bẹ̀ là ń bẹ lọ́hùn kó fún wa lórí ọ̀fẹ́ ẹ̀mí gígùn àtàláfíà àti sànyà torí bẹ́ẹ̀ mi ò bá bọ́ nílé gíga ò bọ́ bàbá wà láyé là jẹran tó jẹrin lọ ìbànújẹ́ ò ní kàn yín lágbára Ọlọ́run so ẹ like ẹ follow page mi lórí Facebook lẹ́ẹ̀kan sí Awikonko television ẹ subscribe sí YouTube channel mi tẹ́ wà yìí Awikonko TV àti YouTube channel mi ti onídèmọdè game show onídèmọdè TV ibi ò ní bá yín ọ̀fà ò ní bá yín ìbànújẹ́ ò ní kàn yín Akandora Awikonko mọ̀ ń dágbére ti kúkọ́ tàrùn kọ́ àtúnláǹfààní ẹ̀tún pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ títí ìgbà náà ẹ má ṣe ń tí mò ní ṣe ẹ má jà ẹ má fàjàgbọ́n ẹ má bà wọn sínú àwọn tí ó dà lóru ire àtàláfíà orílẹ̀-èdè yìí yóò tó yín lọ́wọ́ yóò tó mi lọ́wọ́ yóò tó gbogbo wa lọ́wọ́ ìbànújẹ́ ò ní kàn wá God bless you ó dàárọ̀.